Torí ẹ mọ̀ pé kò sẹ́ ìgbà tí èèyàn bá bẹ́ wulẹ̀ kó tó jẹ́ pé ó ní problem ọpọlọ. Àwọn Áfíríkà la kákún. Tí ìṣesí èèyàn bá ti normal, wọ́n yẹ kó lọ rí àwọn psychiatric doctors. Àwọn fọ̀rọ̀ wá lẹ́nu wò. Nǹkan mìíràn lóògùn tó lè correct ẹ̀. So ká má tètè ká mọ̀mọ́ jáfara kó lọ́wọ́ má fi àbúrú ṣe wá. Tí ẹ bá ní mání, ẹ̀rín rẹ̀ ó mọ àwọn àbá. Rísáàkì. Cut in the act. This are. Yeah. Alala, fulala. Soft. You can continue. Yanaba. Yanaba. Kinma baja. Kinma baja. No mercy for the goat. Mani kini ka shawarma. Ije ya ina ibo. Shawarma. I show no mercy, Baba God, for you.